nǹkan láì ti máa sọ pé bá pé láì ti jẹ́ pé ẹ̀yin aráàlú ẹ̀ ń complain fún Sulaiman Lukman Mr. Sulaiman Lukman jẹ́ nǹkan jẹ́ pé wọ́n ní àlòjìnlẹ̀ wọ́n máa mọ nǹkan tí ẹ̀yin aráàlú fẹ́ kò ṣe bá pé ẹ̀yin aráàlú ẹ máa fẹ́ nǹkan kan pé bá pé tipátipá lè máa fi nìkan yẹn gbà lọ́wọ́ kánsílọ̀ yín incoming kánsílọ̀ tó ń bọ̀ fún yín lọ́nà ìyẹn Sulaiman Lukman kò kí ń ṣe bẹ́ẹ̀ o ìrọ̀rùn ló bá dé o ẹni bí ẹni ènìyàn bí ènìyàn yín ni o ọmọ yín ni Sulaiman jẹ́ o Lukman Sulaiman Lukman incoming councillor wọ́ọ̀dù G àgbàdo òkè odò LTD nípínlẹ̀ Èkó olórí èèyàn ni o aláàánú ará ìlú òun ni Lukman Sulaiman jẹ́ o ẹ ò lè regret pé ẹ tẹ̀lé Lukman Sulaiman láti wọlé fún kánsílọ̀ àgbàdo òkè odò wọ́ọ̀dù G ní 2007 bẹ́ẹ̀ bó sọ fún yín àníkẹ́ gbárùkù ti Sulaiman Lukman incoming councillor wọ́ọ̀dù G ní àgbàdo òkè odò LTD nípínlẹ̀ Èkó olórí èèyàn ni ẹni tó ní àmójúkúrò èèyàn ni àní èèyàn tó ní àmójúkúrò òun ni Sulaiman Lukman incoming councillor wọ́ọ̀dù G àgbàdo òkè odò LTD ní ìpínlẹ̀ Èkó aláàánú ènìyàn òun ni Lukman Sulaiman jẹ́ o alámójúkúrò ènìyàn bẹ́ẹ̀ ni òun ni Sulaiman Lukman incoming councillor wọ́ọ̀dù G àgbàdo òkè odò LTD nípínlẹ̀ Èkó aláàánú ènìyàn ni Sulaiman Lukman jẹ́ ẹni tó jẹ́ pé kò mọ́wó kan láyé ná ẹni tó jẹ́ pé kò ń ṣàwọn tá a máa ní bóyá pé ọ̀n kó ìlú sápò láì ṣiṣẹ́ àdúgbò láì ṣiṣẹ́ ìlú fún aráàlú no ti Sulaiman Lukman kò kí ń ṣe bẹ́ẹ̀ o ẹni tẹ́ máa gbádùn ẹ̀ bẹ́ẹ̀ ni ẹni tẹ́ aráàlú gbogbo àwọn tá a jẹ́ olùgbé àdúgbò kan tá à ń pè ní àgbàdo òkè odò LTD nípínlẹ̀ Èkó bẹ́ẹ̀ ni ọmọ yín ènìyàn yàn ọ̀rẹ́ yín olórí ènìyàn tẹ́tí retí tó ń bọ̀ fún yín as a councillor wọ́ọ̀dù G àgbàdo òkè odò nípínlẹ̀ Èkó ẹ má dá ọtí ẹ jẹ́ ká gbárùkù tí ká tú yàyà ní 2027 bẹ́ẹ̀ ni ìfọ̀kànbalẹ̀ 2027 òun ni Lukman Sulaiman jẹ́ fún wa o bẹ́ẹ̀ ni ẹ má dá ọtí olórí èèyàn ni ẹni tó lè fi ebi pa inú nítorí ará àdúgbò nítorí aráàlú ni òun ló lè ṣe é bó ṣe máa jẹ́ nìyẹn àní ìfọ̀kànbalẹ̀ tí máa ń sọ ní ìfọ̀kànbalẹ̀ náà dà Lukman Sulaiman incoming councillor wọ́ọ̀dù G àgbàdo òkè odò LTD nípínlẹ̀ Èkó bẹ́ẹ̀ ni aláàánú ènìyàn ni ẹ̀ńtà lè fi ọkàn tán ni bóyá jẹ́ nìyẹn ẹ jẹ́ ká gbárùkù tì bẹ́ẹ̀ ni
ìgbà tọ́jọ́ náà bá pé